lórí pẹpẹ òkùnkùn tí ogun gbàgbé rẹ sí mo pa ní àṣẹ ní orúkọ Jésù ó yá jáde níbẹ̀ bó ṣe ń ṣàmí tó ń fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn ó yá jáde níbẹ̀ mo pa ní àṣẹ ìwé mímọ́ wípé yan ènìyàn búburú tí jẹ́ kí olùfisùn kó dúró ní ọ̀nà rẹ̀ bí kò ti fẹ́ ire ó ní kó jìnà sí mo pa ní àṣẹ gbogbo ẹni tó dúró tì ọ́ wípé ò ní níláárí ẹni takúpọ̀ ò ní jẹ́ èèyàn ẹni takúpọ̀ ò ní làlúyọ́ bó o bá ṣàmí tó fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn olúwa kó yan ènìyàn búburú tí olùfisùn kó dúró ní ọ̀nà rẹ̀ mo pa ní àṣẹ ogun tó fara kó bó o ti ń jáde bọ̀ láti inú ìyá rẹ ogun tá a bí ọ sọ́wọ́ rẹ ogun tá a bí ọ sínú rẹ tó lò ní lọ jìnà tó bá ṣàmí mẹ́ta tó fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn ogun yẹn kó ṣẹ́wọlẹ̀ ogun yẹn kó ṣẹ́wọlẹ̀ mo pa ní àṣẹ ìpè tí wọ́n fi ọṣẹ́ lórí pẹpẹ ọ̀dájú mo yí dànù gẹ́gẹ́ bí iná sínú Elódùmarè lónìí ipa Ọlọ́run kó yí èpè yẹn dànù gbogbo ìpè tóbìnrin fi ọṣẹ́ gbogbo ìpè tí ọkùnrin fi ọṣẹ́ ní orúkọ Jésù mo yí padà sí ire nítorí àyànmọ́ rẹ olúwa kó yí padà àánú kó yí padà bó ṣe fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn lórúkọ Jésù ni mo gbàdúrà ogun ìgbàgbé ọwọ́ ìgbàgbé ọfà ìgbàgbé lára rẹ tí ò jẹ́ kó lórí rántí rẹ tí ò jẹ́ owó bí tó wà iná gbé jáde àánú máa fọhùn lórí rẹ bẹ́ẹ̀ ló máa rí Jésù olúwa wa àmì. I remember the humble prophetess Morenikeji Egbin Ọrun. Hallelujah.